mo ní ẹ bá mi pè kó jáde ọmọ lọ́dún o. mo ní ẹ bá mi pè Títílayọ̀ Àṣàkẹ́ ọmọ lọ́dún o. mo ní pé nílẹ̀ kò dìde o, pé nílẹ̀ pírí lọ́gọ́jì o. mo ní wàá ṣe mí lágbọ́n lọ́wọ́n ọba, gbé nílẹ̀ kò dìde. mo ní ìjímọ̀ ní mo pẹ́lẹ́dùnmọ́rẹ́ ọba o. mo lọ́ba tó mú Títílayọ̀ Àṣàkẹ́ ọmọ Àyọ̀ká lọ́jọ́ òní o. mo ní mo dúpẹ́ pẹ́ òkú lọ́wọ́ Elédùmarè ọba mi àjíkẹ́, ọba mi àjíkẹ́, ọba mi ajífọ́jọ́ gbogbo dàbí ègbìn tó jẹ́ Títílayọ̀ sí dọjọ́ èní o. mo lólúwa ṣeun, mo ló ṣeun púpọ̀ o. ọmọ ọlọ́dún ni mo wá jẹ́ o. mo ní Títílayọ̀ Àṣàkẹ́, mo ní màmá mi dáadáa o. mo ní màmá mi dáadáa o. mo ní ṣe bẹ́ẹ̀ iná ni mo ń ké sí o. abúlẹ́yìn tó èyí fúnjọ́ owó ibà àti àrán Àṣàkẹ́ o. Àṣàkẹ́ owó, Àṣàkẹ́ ọlá o. Àṣàkẹ́ tí ò ná náírà dọ́là ló ń ná lójoojúmọ́ o. Àṣàkẹ́ sa dọ́là, Àṣàkẹ́ sa pound, Àṣàkẹ́ tí ń ta hero lójoojúmọ́. mo ní màmá mi dáadáa, mo ní mo kí yín o. mo ní mo kí yín ẹ má máa bínú pé mo bá yín lóye, mo pè yín lórúkọ, mo ní lóko la pọ́ba ládé o. mo ní lóko la pè ti joyè. mo ní abúlé ìjọ ẹ̀yìn fúnjọwọ́ o. mo ní sweet 16 mọ́mí ẹnu ọmọ pa o. ṣé tójú yín ni ká sọ ni, ṣé tìmú yín ni kí n wí, ṣé tètè yín ni kí n sọ ni. mo ní bẹ́ẹ̀ náà ni bẹ́ẹ̀ bá ní ẹ ò kì í pariwo rárá, ọmọ náà mọ̀ pa fáin màmá o. mo ní mọ́mí, mo ní ẹ wo kọ́lọ̀ yín, mo ní ẹ wo bẹ́ẹ̀ ṣe ń jọ̀lọ̀, mo ní ẹ wo bẹ́ẹ̀ ṣe ń ọmọ pa lójoojúmọ́ o. mo ní fáin mọ̀mí, sẹ́ksì mọ̀mí o. 616 ìyá àdúrà tí pọ̀pọ̀ àdúrà jagun ṣẹ́gun fọ́mọ ni. àbíamọ ni mò ń kí o. mo ní àbíamọ o. mo ní àbíamọ lọ́jọ́ ogun lè o. lọ́jọ́ tí màmá ń pè bí sùn kọ́mọ kó lè jẹun. lọ́jọ́ tí màmá ń fomi dé gbàdúrà káyé ọmọ kó lè dá o. àbíamọ ni mo ń kí o. aláyíjú ẹ̀gbẹ́ o. mo ní lágbàdo àwọn ọba o. Àṣàkẹ́ tí bànújẹ́ oníkan láíláí, Àṣàkẹ́ tó mi jẹ́ oníwọ̀dọ̀ rẹ̀ láíláí. mo ní Àṣàkẹ́ o, Àṣàkẹ́ o, Àṣàkẹ́ owó o, Àṣàkẹ́ ọlá o, Àṣàkẹ́ ọrọ̀, Àṣàkẹ́
mo ní ọmọ àríyógún mọ́ fi ti ìbọn ṣe o ẹ̀jẹ̀ ọmọdé làlà ọ̀ṣọ́ ọmọdé làlà ọ̀ṣọ́ ọmọdé ìfọjọ́ gbogbo dábí ẹ̀gbìnlẹ̀ bàbá tó bí yín lọ́mọ gangan o mo ní ọmọ àgbàmọ́kù lọ́wọ́ òjò ó ní adẹ́dẹ́ là ń sùn lọ́ra o ọmọ odò mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ọ̀kan ṣe mí ní wá bù mí wẹ̀ mo ní ọ̀kan ṣe mí pé wá fi mí fọṣọ mo ní ẹ̀kẹta ní tìmùtìmù tí kẹ́gbin dá sínú mo ní omi ọ̀ṣun ní pé wá bù mí wẹ̀ omi ẹlẹ́mu ní pé wá fi mí fọṣọ ó ní olúbọ̀kún ní tìmùtìmù tó kẹ́gbin dá sínú lónìí ẹ wá ṣègbọ̀nsẹ̀ sínú mi ó lóun tó ẹ̀jẹ̀ sínú kò mọ̀ gbọ́dọ̀ gbénú yín rà bíi ti ọ̀gẹ̀dẹ̀ mo ní ẹ̀kọ́ àti lọ́lọ́ngbẹ̀jẹ̀ lẹ́dẹ̀ẹ̀dẹ̀ mọ̀ pọ̀ rọ́gbọ́ ẹ̀ẹ́dẹ́gbùn jalè bàbá tó bí yín lọ́mọ ẹ̀jẹ̀ mọ̀ pọ̀ rọ́gbọ́ àti lọ́lọ́fọ̀ àjíbọ̀ ọjọ́ gbogbo dábẹ́ ẹ̀gbẹ́ mọ̀ pọ̀ rọ́gbùn ìyá káàgbò mo ní ẹ̀kọ́ ọjọ́ ìbí òní o mo ní lágbọ́ ọlọ́wọ́ ọba ẹ ó ṣe tẹ̀mí nínú owó nínú ọlá o àìkú tí ṣe ìbádọ́rọ̀ lágbára ṣe dùnmùrè happy birthday to you ọmọ ọlọ́dún ẹ kú ọdún òní o lọ́bọ̀ bá níta ló ń kọrin ewì sí yín létí mo ní ẹ máa wí fún wọn pé tí à ń kébọ̀ sí ìsákéwì ló kọ́ tèmi o mo ní èjìrẹ́ owó èjìrẹ́ ọlá o mo ní tí à ń kébọ̀ sí ìsákéwì ló kọ́ tèmi wishing you long life